ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. A kú dédé àsìkò yìí gbogbo àwa tí à ń wò mí nílé. Bẹ́ẹ̀ ni mo tún kí wa káàbọ̀ sórí ètò yín ètò wa yìí, ètò oore ọ̀fẹ́ fún ọjọ́ òní láti ìkànnì yín náà ni ìkànnì Seed of Life Television tó wà ní Odò Ọ̀nà ní ìlú Ìbàdàn níbí. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ náà ni ọmọ yín àlùfáà Abíọ́dún Adékúnlé Adékòjọ láti ìjọ Divine Grace Baptist Church Bàkó Ìbàdàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lónìí ohun tí ó jẹ́ orí ọ̀rọ̀ wa òun náà ni pípòǹgbẹ fún Ọlọ́run ní tòótọ́. Pípòǹgbẹ fún Ọlọ́run ní tòótọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin lọ́lọ́run wà. A dúpẹ́ fún àǹfààní tí ẹ ń fún wa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ láti máa pàdé pọ̀ pẹ̀lú yín ní ojoojúmọ́ pẹ̀lú. A sọ wípé ẹ ṣé nítorí pé lónìí ẹ ó sọ̀rọ̀ sáyé wa. À ń pòǹgbẹ fún yín lónìí, Olúwa tù wá lára. Ògo ni forúkọ yín o. Jésù Olúwa wa. Àmín. Pípòǹgbẹ fún Ọlọ́run ní tòótọ́. A ó kà láti inú ìwé orin Dáfídì orí 42 ẹsẹ̀ ìkíní sí ìkẹta. Orin Dáfídì orí 42 ẹsẹ̀ ìkíní sí ìkẹta. A ó sì tẹnumọ́ ẹsẹ̀ ìkejì rẹ̀. Mo kà láti inú Bíbélì ìròyìn ayọ̀. Ó kà báyìí pé bí ọkàn àgbọ̀nrín ti máa ń fà sí odò tí omi rẹ̀ tutù, bẹ́ẹ̀ ni ọkàn mi ń fà sí ọ, Ọlọ́run. Òǹgbẹ Ọlọ́run gbẹ mí, gbẹ ọkàn mi, àní òǹgbẹ Ọlọ́run alààyè. Nígbà wo ni n ó lọ tí n ó tún bá Ọlọ́run pàdé? Omijé ni mo fi ń ṣe oúnjẹ jẹ tọ̀sán tòru nígbà tí wọ́n ń bi mí lemọ́lemọ́ pé níbo ni Ọlọ́run rẹ wà. Ẹsẹ̀ ìkejì òun náà ni ẹsẹ̀ láti rántí wa tí a ó tẹnumọ́. Òǹgbẹ Ọlọ́run gbẹ ọkàn mi, àní òǹgbẹ Ọlọ́run alààyè. Nígbà wo ni n ó lọ tí n ó tún bá Ọlọ́run pàdé? Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún wa lénìí. Pípòǹgbẹ fún Ọlọ́run ní tòótọ́. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa pípòǹgbẹ, à ń sọ̀rọ̀ nípa ìlépa, à ń sọ̀rọ̀ nípa kí èèyàn ní ìfọkànsí tàbí kí ọkàn èèyàn fà sí nǹkan wípé nǹkan yìí òun ni mo sáfẹ́, òun ni mo fẹ́ ṣe. Nínú ayé tí a wà yìí, a rí i pé inú aginjù la wà, tàbí kí n pè ní aṣálẹ̀, níbi tí kò ti rọrùn fún ìgbáyé gbádùn ènìyàn. Gbogbo nǹkan ló le koko, kò sí ìtura tó dàbí wípé ẹnìkan lè sọ pé ó tẹ́ mi lọ́rùn tó ní gbogbo ayé. Nígbà tí gbogbo èèyàn wá ń làkàkà láti wá ìrọ̀rùn, láti wá ìtura, láti wá àlàáfíà fúnra rẹ̀, a ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣègbé sínú aginjù tàbí aṣálẹ̀ yìí nítorí wípé wọn ò wá omi sí ibi orísun rẹ̀. Wọn ò wá ẹni tó lè tù wọ́n lára. Wọn ò wá ẹni tó lè gbà wọ́n láti mú kí ohun tó ń pa wọ́n lóǹgbẹ kó di ìtura fún wọn. A sì kíyèsí wípé gẹ́gẹ́ Bíbélì tí a kà yìí, láti ní ìtura láyé yìí, a gbọ́dọ̀ lè wá omi síbi orísun rẹ̀. Nígbà téèyàn bá ń wá omi kiri tó ò bá rí ibi orísun omi, tó kàn rí omi tó dárogún níbì kan tá a lè pè ní sẹ́lẹ̀rú. Nígbà tí èèyàn bá rí sẹ́lẹ̀rú tínú rẹ̀ dùn pé mo rómi, ní kété tó bá mu omi yẹn tán tó dàbí pé ara tù ní ìṣẹ́jú díẹ̀, nígbà tí ó bá fi di ọ̀sán tí òòrùn bá mú, sẹ́lẹ̀rú á máa gbẹ. Omi tó wá yìí á máa gbẹ. Nígbà tí ó bá wá gbẹ, á jẹ́ wípé òǹgbẹ tí ẹnìyàn rò pé ó ń gbẹ òun yóò ṣẹ̀ṣẹ̀ wá tún bẹ̀rẹ̀. Ìtọ́ ayimọ́rú wọn lẹ́nu. Mo nírú ìrírí yìí nígbà tí a fi ń ṣọdẹ nínú igbó tí a máa ń kiri káàkiri. Nígbà tẹ́ bá lọ síbi tí a ń pè ní rìsáàfù, ẹ rìnrìn nígbà tẹ́ bá rí omi, kódà inú yádùn ẹsẹ̀ lè máa fún yanrìn, ẹ máa fún mu nígbà náà. Ṣùgbọ́n tí a bá kan omi tó dàbí àbàtà, èyí tó dàbí orísun nígbà náà, ìdùnnú ni nítorí pé bí a bá ṣe ń mú tí à ń lọ tí à ń bọ̀, á tún padà síbẹ̀.
tí onísáàmù yìí tí ó ń sọ̀rọ̀ níbí ohun tó ń sọ náà ni wípé bí àgbọ̀nrín ẹranko kan là ń pè ní àgbọ̀nrín tí gbogbo wa mọ̀ tí àwọn kan ń pè ní ìgalà òun náà bí ó ṣe máa ń mí ẹlẹ sí ipa odò tí ọkàn rẹ̀ máa ń wá omi kiri ọkàn rẹ̀ á máa wá ìtura ó ti rìn ó lè sáré púpọ̀ á ti rìn nínú agijù á ti rìn nínú aṣálẹ̀ títí nígbà tó bá tó àkókò kan tí ó fẹ́ ìtura á máa wá ibo lodò wà ibo ni orísun omi wà torí pé nígbà tí àgbọ̀nrín bá tẹnu bọ omi á máa fà á kàn bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn tó ń wá ìtura tó ń wá àlàáfíà nínú ayé gbọ́dọ̀ ṣe ẹnìkan tó jẹ́ orísun omi ìyè òun náà ni Jésù òun náà ni Olúwa olùgbàlà wa ẹni tí gbogbo ènìyàn gbọ́dọ̀ máa wá lemọ́lemọ́ a gbọ́dọ̀ gbìyànjú wípé òun ló lè tán òǹgbẹ wa ohun oríṣiríṣi nǹkan ló ń bẹnu ayé yìí mo sì máa ń sọ gbogbo wa ni télọ̀ ohun tá à ń rán ìló yàtọ̀tọ̀ kò sí ẹnìkan tí ò rí nǹkan kan máa rán tí ò rí nǹkan kan tó ń da sọ́bò tó dàbí òǹgbẹ tàbí wàhálà tó ń là kọjá ohun tó lúwa ń sọ fún ọ lónìí òun náà ni wípé òun gangan ni orísun omi èyí tó lè tán òǹgbẹ rẹ o gbọ́dọ̀ máa pòǹgbẹ fún àgbọ̀nrín kì í jókòó sójú kan láti sọ pé ògbẹ́ngbẹ́ mi kọ́kàn máa mímí níbẹ̀ tó bá ń mí níbẹ̀ irú àgbọ̀nrín bẹ́ẹ̀ ó lè kú nítorí àìrómi mu ṣùgbọ́n ohun tá a nílò náà ni pé a gbọ́dọ̀ pòǹgbẹ káwa náà mí ẹlẹ́ẹlẹ́ sí ibi tí omi wà èyí tí í ṣe orísun rẹ̀ Kristi alààyè òun náà ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ mo gbàdúrà lónìí bó o ṣe ń wò mí wípé gbogbo ohunkóhun tó jẹ́ òǹgbẹ rẹ lónìí Olúwa tán lórúkọ Jésù ìtura dé bá ayé rẹ ìtura dé bá ilé rẹ ò ní ìnira mọ́ bẹ́ẹ̀ ni yóò rí nígbà tí a wá ń wo ìbéèrè tẹ́nìkan ó béèrè ní pé àlùfáà bó o ni wọ́n ṣe mẹ́hẹ́lẹ́ tàbí bó o ni wọ́n ṣe pòǹgbẹ fún Ọlọ́run yìí ní tòótọ́ kí ni kí n ṣe báwo ni kí n ṣe rìn ẹ gbọ́ àwọn nǹkan kan wà tí mo fẹ́ kó yé wa lónìí ohun àkọ́kọ́ tá a nílò ká ṣe ni wípé a gbọ́dọ̀ gbé ojú sókè sí Ọlọ́run yìí èyí tí ṣe omi èyí tí ó gbọ́dọ̀ tó lè tán òǹgbẹ wa tí agbára rẹ̀ ká láti mú wàhálà tàbí ìdààmú wa kúrò ìwé Sáàmù orí ìkọkànléníọgọ́fà ẹsẹ̀ ìkíní yìí ó ti sọ ó lé mi ó gbé ojú mi sí orí òkè wọ̀nyí níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá ohun tó gbọ́dọ̀ kọ́kọ́ jẹ wá lógún ni wípé kí n kọ́kọ́ wò níbo ni òǹgbẹ mi ti lè lọ níbo ni ìtura ti lè dé bá mi ọ̀dọ̀ ta ló ní ìtura tàbí ìgbáyé gbádùn mi lọ́wọ́ òun náà ni Ọlọ́run mo gbọ́dọ̀ pòǹgbẹ fún mo gbọ́dọ̀ gbójú sókè mo gbọ́dọ̀ máa wò ó bí mo bá wo òkè ní ìtí mo wo òkè lọ́hùn ó ní mi ó gbójú mi sórí òkè wọn ni gbogbo òkè wọn ni ò lè mú ìtura bá mi ṣùgbọ́n ẹnìkan tí ó mú ìrànlọ́wọ́ àti ìtura bá mi òun náà ni tani òun náà ni Ọlọ́run a gbọ́dọ̀ gbé ojú sókè sí ohun àkọ́kọ́ tí o gbọ́dọ̀ ṣe nìyẹn ọmọ Ọlọ́run láti mú kí gbogbo ohun tó dàbí wàhálà àti ìdààmú kó di ìtura fún ọ. ohun kan kejì òun náà ni pé o gbọ́dọ̀ lè ronú pìwàdà nítòótọ́ gbogbo ń tọ́ ọmọ ìpọ́ jẹ́ ẹ̀ṣẹ̀ àjàgà wàhálà ìdààmú òun ní kú ẹrù ayé rúùyàn o gbọ́dọ̀ lè ṣe tán Bíbélì sọ fún wa nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19 ó ní ẹ yí padà kí ẹ sì ronú pìwàdà ó ní kí ìtura bá lè ti iwájú Olúwa wá gbogbo ẹni tó ń wá ìtura làwọn tí ń pòǹgbẹ fún Ọlọ́run àwọn tó mọ̀ pé òǹgbẹ ń gbẹ àwọn láyé yìí ṣùgbọ́n ẹnìkan tó jẹ́ omi tó lè tán òǹgbẹ àwọn òun náà lọ́lọ́run a gbọ́dọ̀ lè ronú pìwàdà ká yí padà sí ọ̀dọ̀ rẹ̀ kí a lè rí ìtura ohun kan kẹta tẹ́mi àti yín nílò òun náà ni pé ọmọ rí pé òun ṣe àfẹ́rí Ọlọ́run nígbà gbogbo o gbọ́dọ̀ máa ṣe àfẹ́rí rẹ̀ nígbà tí mò ń sọ̀rọ̀ nípa àfẹ́rí Bíbélì nínú ìwé onísáàmù orí 63 Psalm 63 sáàmù orí 63 ẹsẹ̀ ìkíní rẹ̀ ó sọ nǹkan kan fún mi ó ní Ọlọ́run ìwọ ni Ọlọ́run mi mò ń wá ọ ọkàn rẹ̀ ń fà mí bí ilẹ̀ tí ó ti sá tí ó sì gbẹ ṣe máa ń kòǹgbẹ omi Ọlọ́run ìwọ ni Ọlọ́run mi mò ń wá ọ ọkàn rẹ̀ ń fà mí bí ilẹ̀ tó ti sá tí ó sì gbẹ ṣe máa ń kòǹgbẹ omi ẹ̀wọ̀n náà mọ bí ilẹ̀ bá ti gbẹ ní àkókò ẹ̀rùn tí òjò ọ̀rọ̀ tàbí ọ̀dá bá wà tí òjò ọ̀rọ̀ ní kété tí ibi lílẹ̀ yẹn á máa pòǹgbẹ omi ní kété tí omi díẹ̀ bá kanlẹ̀ pẹ́rẹ́ kíákíá ni ó ti fà mu nítorí pé ara rẹ̀ ti gbẹ kan
ó ń wá omi yìí tí onísáàmù ń sọ wípé bí ilẹ̀ ṣe máa ń wá omi bẹ́ẹ̀ lọ́kàn mi wá o. Ilẹ̀ máa ń wá omi gidigidi ní àkókò tó bá ti gbẹ, bẹ́ẹ̀ ni ọkàn tèmi náà. So o gbọ́dọ̀ máa ṣàfẹ́rí Ọlọ́run nígbà gbogbo. Olúwa yìí, Olúwa yìí, Olúwa yìí, gbogbo ìṣe rẹ, gbogbo ìgbé ayé rẹ, o gbọ́dọ̀ jẹ́ èyí tó ń wá Ọlọ́run ní ojoojúmọ́ àti nígbà gbogbo. Ohun kan kẹrin náà ni pé nígbà tó ń wá Ọlọ́run, máa wá inú ọ̀rọ̀ rẹ̀. Hallelujah. Ó túmọ̀ sí wípé nígbà tí ò ń wá Ọlọ́run, o ò lè rí níbikíbi. Ọ̀rọ̀ rẹ̀ ló lè fi ibi tó wà hàn. Ọ̀rọ̀ rẹ̀ ni ó sọ orí ìgbésẹ̀ tó o lè gbé. Ọ̀rọ̀ rẹ̀ ni ó sọ irú ìwà tó o lè wù tí Ọlọ́run yìí tí ó fi wá tí ó sì mú òǹgbẹ rẹ àti hílàhílo rẹ tí ó mú kúrò. Ohun kan karùn-ún náà ni pé bẹ Ọlọ́run yìí kó tán òǹgbẹ rẹ. Nígbà tí mò ń wá Ọlọ́run, tí mò ń mí ẹlẹ sọ́dọ̀ rẹ̀, nígbà mo wá lọ́dọ̀ rẹ̀ tí mo tún gbẹ́nu lọ́wọ́, ẹ̀yin mò ń wá tí n tún lè sọ wípé ohun tí mo fẹ́ lọ́wọ́ yín ni. Ohun tí a gbọ́dọ̀ ṣe ni pé a nílò ká gbàdúrà sí i. Ó ní ẹ̀bẹ̀ tí mo sọ yẹn, bẹ́ẹ̀ kó tán òǹgbẹ rẹ̀. Olúwa, ohun tó jẹ́ òǹgbẹ mi ni. Olúwa, ohun tó jẹ́ òǹgbẹ mi. Mo mọ̀ pé bí o ṣe ń wò mí báyìí, nǹkan kan bẹ tó ń jẹ́ òǹgbẹ rẹ̀. Ìwọ náà máa bá Ọlọ́run sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, nǹkan báyìí lòǹgbẹ mi bá mi tàn. Mo sì gbàdúrà pé àṣẹ tó ń bá àkókò yìí ṣiṣẹ́ ní àkókò orí ọ̀fẹ́ yìí lórúkọ Jésù yóò tán gbogbo òǹgbẹ rẹ lásìkò yìí. Bẹ́ẹ̀ kó tán òǹgbẹ rẹ. Ohun kan kẹfà tí wọ́n sì fi parí ẹ̀, òun náà ni pé o gbọ́dọ̀ dúró de Olúwa, gbẹ́kẹ̀lé ní ìrètí nínú rẹ̀ kí ìtura rẹ lè bá dé. Dúró de Olúwa, gbẹ́kẹ̀lé ní ìrètí nínú rẹ̀ kí ìtura rẹ. Ohun kan mẹ́ta ni mo kọ́kọ́ yìí. Ìyẹn ni wípé nígbà tí mò ń wá, nígbà tí mò ń ṣàfẹ́rí rẹ̀, nígbà tí mi ò tí ì rí, tó dàbí pé mo sì ń wá tí n ò tí ì rí, tí òǹgbẹ yìí ò tí ì lọ, tó sì ń gbẹ mí tí ìtọ́ sì ń yí mọ́ mi lẹ́nu. Ohun tí mò ń sọ náà ni pé mo mọ̀ pé wọ́n ló lè fún mi ní omi tó lè tù mí lára. Kéèyàn má bàa torí pòǹgbẹ ń gbé òun kó má bàa tún mu omi kómi. Gbọ́ ọmọ Ọlọ́run, o nílò kó o gbìyànjú kó o rí wípé Ọlọ́run yìí nìkan òun ló dúró de o. Má ṣàṣíwá, má ṣàṣẹ́yìn. Nígbà tí onísáàmù ń sọ ní ẹsẹ̀ orí ogójì, ìwé sáàmù yẹn ó ń sọ wípé ní dídúró èmi dúró de Olúwa. Ó wá ń sọ àwọn ẹ̀rí tó tẹ̀lé, ó dẹtí sí mi, ó gbóhùn ẹkún mi, ó mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá. Èyí ni àwọn òǹgbẹ rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó dúró de Olúwa tó farabalẹ̀ dúró, a rí wípé ó bọ́ nínú gbogbo tó ń là kọjá. Ìwọ náà lè bọ́. Mo sì ń sọ lónìí pẹ̀lú àṣẹ wípé lórúkọ Jésù o ti bọ́ lónìí. Ohun tó o nílò òun náà ni wípé o gbọ́dọ̀ gbìyànjú láti dúró de. Má sá lọ síwá, má sá lọ sẹ́yìn. Gbẹ́kẹ̀lé ní ìrètí nínú rẹ̀, yóò tán òǹgbẹ rẹ̀, ayọ̀ rẹ̀ yóò sì dé. Ó ní ìtura, yóò dára fún ọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, gbé yíga fún ọ̀rọ̀ yín lónìí. Ohun tá a gbàdúrà náà ni wípé gbogbo ọkàn tó ń gbọ́ mi, tó ń wò mí lónìí lórúkọ Jésù, Olúwa tù wọ́n lára. Gbogbo agbọn tí òǹgbẹ tí ń gbé ọ́ ní rere lórúkọ Jésù, Olúwa bá a pàdé. Olúwa tó òǹgbẹ rẹ, ìtura rẹ dé. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. Ẹ ṣé bí ẹ ṣe ń gbọ́ wa tí ẹ sì ń wò wá. Ẹ jẹ́ kí a gbìyànjú láti rí pé à ń tẹ bọ́tìnì èyí tí ó ní àmì pupa nísàlẹ̀ àwa tí a ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kí a sì tẹ àmì aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bákan náà òun ni kí a pín pẹ̀lú àwọn ènìyàn wa, kí àwọn ènìyàn náà lè jẹ àǹfààní yìí, kí a sì rí wípé à ń sọ èrò ọkàn wa lórí àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ yìí nígbà gbogbo. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A ó tún pàdé níjọ́ mẹ́jọ. Èmi náà ni ọmọ yín, àlùfáà Abíọ́dún Adékúnlé Adékújọ. Ó dìgbà mìíràn, ó dàbọ̀.